bọ̀. Ní báyìí àwa Èkìtì leléyìí, so a dẹ̀ ń ṣe ìpàdé, àṣeparí ìpàdé wa nísìn. Ìjẹ̀rò Èkìtì. So àwa Ìjẹ̀rò local government tá à ń jìjàǹgbara fún ilẹ̀ bàbá wa tí ṣe ilẹ̀ olómìnira Yorùbá nation. So mo sì gbàládùra pé gbogbo wàhálà wa, gbogbo làálàá wa kò ní já sásán lórúkọ Jésù. Lórúkọ Jésù, Fúlàní ò ní gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ilẹ̀ bàbá wa àwa la ní, kò ń ṣe Fúlàní ló ní. Lórúkọ Jésù, ilẹ̀ bàbá wa Fúlàní ò ní gbà lọ́wọ́ wa. Gbogbo agbára tán lè máa sà lórí ọmọ Yorùbá, Ọlọ́run Elédùmarè á bá wa sọ dasán lórúkọ Jésù. Ọlọ́run á gbalẹ̀ wa fún wa. Ní báyìí a wá fẹ́ ka áńtẹ̀mù orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kágbéga, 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 kágbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé, ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù la bọ́ mọ́, bá ṣe bẹ̀rù la bọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fáyé. Ìṣọ̀kan àtòmìnira, ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa, ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú, tẹ̀síwájú, fọ́pọ̀ ire, fọ́pọ̀ ire, àtòhun tó dára, àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, ìwọ ìmọ́lẹ̀, ìmọ̀, ògo adúláwọ̀, ògo adúláwọ̀. Yorùbá nation now, Yorùbá nation now, Yorùbá nation now. Ìgbòho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. So ẹ ṣé gan ni, God bless you all. Ọ̀gbẹ́ni ọ̀pá.